Ace-Tainment TV, your #1 birthday arena. Òkú ọdún tó bá ọ láyé, òkú ọdún tó bá ọ láyọ̀, àṣeyí ṣàmọ́dún, òkú oríire. Òkú ọdún tó bá ọ láyé, òkú ọdún tó bá ọ láyọ̀, àṣeyí ṣàmọ́dún, òkú oríire. Adéjọkẹ́ ọmọ Àfọlábí, Abọ́sẹ̀dé, òkú oríire. Òkú ọdún tó bá ọ láyé, òkú ọdún tó bá ọ láyọ̀, àṣeyí ṣàmọ́dún, òkú oríire. Ó yá o, ẹ jẹ́ wá máa kọ́ lọ́jọ́ ìbí tòní. Èyí tí ń ṣọmọ Àfọlábí, Adéjọkẹ́ Abọ́sẹ̀dé, ọmọ eré tá a bí nílé ire, ọmọlúwàbí alóbádé, triple A ní Adéjọkẹ́ Abọ́sẹ̀dé. Àbíkẹ́ Adéèsì tún ṣọmọ Àfọlábí, àpáta ìwé náà ló ní máa kí ọ. Àgbàmì ewì lèmi jẹ́ Adéjọkẹ́, òkú ọdún, òkú yèdùn, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Àpáta ìwé o. Kí ló dé o? Kí ló ń pè mí fún? Ṣó mọ̀ pé bẹ́ẹ̀ ló pe Ṣàngó tó fi dáhùn ní Kòso, ìwọ ló pògún tó fi dáhùn nírè. Kí ló dé? Kí ló fẹ́ rí mi fún o? Ó yá wá bá ń dúpọ̀ mọ́jọ nílé Àfọlábí tó bí Adéjọkẹ́ lọ́mọ. Adéjọkẹ́ o, àgbàmì ewì ló ní ndélé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ Ògbómọ̀ṣọ́, ìwọ lọmọ Afọgbọ́jà bí èṣù ọ̀dàrà. Ògbómọ̀ṣọ́ ọmọ ajílété níbi wọ́n gbé ń jẹ kàkọ́ tó mú kọ yangan. Ebi Ògbóoṣù ní dìyàn, Ògbóoṣù ní dìyàn, Ògbó àgbàdo àtẹ̀kọ́, Ògbó èrè àsìdọ̀lẹ̀lẹ̀. Ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ṣe bó ní bàbá yín sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ ń jọ ọjọ́ sí nílé Akíntọ́lá ọmọ ọkọ ológun ọmọ àlè. Ògbómọ̀ṣọ́ ló lọ́jọ́ kan ọjà, ọmọ ajílété ló lọ́jọ́ kẹrin. Èso ọjà bẹ́ẹ̀ ni kò ràn, òkè ọ̀pọ̀ ọdún, àṣeyí ṣàmọ́dún, àṣàmọ́dún ṣẹ̀mí. Àríyáyá ń ti yá, àríyọ̀yọ̀ ń ti yọ̀, iná ní sàyà náà onílé àlejò wọn mọ̀ fọ̀yàyà ṣe tìyẹ ni. Ẹni tó bá ní kó má pẹ̀ láyé ọrùn ó mọ̀ wọrú wọn ni bẹ́ẹ̀ ni tó lu sìmẹ́ǹtì mẹ́fà pọ̀. Nílé àwọn ọ̀tá rẹ̀ ikú ni ó mọ gúnyẹ́ korokoro fún wọn jẹ nínú odò. Máa wọlé máa rọra ọmọ Àfọlábí, òkú ọdún, òkú yèdùn o. Happy birthday to you now, and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tán òyìn padà sínú kókó ògì, bá fẹ̀rẹ̀ bòjò bá ṣe tán afẹ̀rẹ̀ bòjò á padà sínú sàárẹ̀ tó kọ́lé sí. Àpáta ewì mọ́rẹ́bí tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́dé gbogbo ilẹ̀kílẹ̀. Òkú ọdún tó bá ọ láyé, òkú ọdún tó bá ọ láyọ̀, àṣeyí ṣàmọ́dún, òkú oríire. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewi. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.